àgbà àtọmọdé mo kí yín mo kágò. mo kí wọn nìbàdàn mẹ́sì ọgọ́ òdì ọ̀kẹ́ alámọ̀yọ̀hún lè mí jẹ́ fẹ́ràn sọ́ọ̀kì ẹ̀wòrán wa ẹ̀yin ìbàdàn mẹ́sì ọgọ́ nílé olúyọ̀lé ọmọ jẹ ìpínjẹ karahun ọmọ fi karahun fọ́ọ̀rí mu ọmọ ẹgbẹ́ sámọ́sá ni bàbá yín jẹ́ ọmọ ẹgbẹ́ ìyá mọ́mọ́ ìyá ìbàdàn mọ́jàmọ́jà gẹ́gẹ́ bó ti gbogbo kára wájú ń jọ sí ọmọ Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun owó ọkẹ ń bẹ̀rẹ̀ bí ìjà àìsè kámọ̀ lárùn kan lára ìjà gbó oní ìjà gbogbo Ìbàdàn ìlú Àjàyí Ògidì Olú oníkàga ajípọn obomi òṣùrù wẹ́dà ìbànúlù bíkúnlé àgbàlá bíkúnlé ó ti tó kòkò sáré ìbíkúnlé olódògbò kẹrí lógún lógún onílọ̀kan ọmọ abídá ara ẹ̀jẹ̀ ìbànúlù òjò olúkúlóye àròkọ fẹ́ yẹjẹ ojú abájì ẹwà bá lórí ẹyin ìbàdàn ló Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun owó kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà yẹn bí olú ọmọ oró Olúyọ̀lé ọmọ ọ̀rà àní tójú ọ̀rà ka ìyàrá èmi ò réèyàn tí ó tójú mi náà ìyá mi ni bàbá yín wí pé ogun ọba lọ ogun àjàwẹ̀yìn omúlé ẹ̀sọ́ wù mí ogun ojoojúmọ́ omúlé bàbá yín sún yín lọ bí olú ọmọ alélé ọmọ alé lójú ogun ìbàdàn lọ́mọ ọmọ láyípo bó o bá fẹ́ mọ láyípo ará ìbàdàn fi ìbàdàn hàn ọ́ ìbàdàn kọ́ ọ̀rọ̀ wọ̀ sí bẹ́ẹ̀ ni ìbàdàn ọmọ fẹ́yẹn jẹ́ ogun jàjàjà kókó wọn ní Olúyọ̀lé rí yẹn bí nílò ọmọ awíbẹ́ bógun lọ gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kùn ogun mi wò ọmọ àbàtì ẹ̀yọ̀ ọmọ alélé ọmọ alẹ́ lójú ogun ó ń là lára ọmọ ẹrù fi ìsànfìsàn yẹn bí olú ọmọ olóòró olùkọ́ yí ọmọ ọ̀rà nítojú ọ̀rà káfí ìyàrá èmi ò réèyàn tí ó tójú mi náà ìyá mi ni bàbá yín wí pé gbógun ọba lọ ọmọ akúyan ọmọ àrùn yan bọ̀ tẹ́lẹ̀rù ọ̀tí ò tán níbìkan là kú sí ibi akú sí ìníṣẹ́lẹ̀ ẹni ẹ̀sọ́ láti Olódùmarè kó apó oró fún arógun mọ́tì dé ọmọ agbọ̀n tí yárùn ọ̀tẹ̀ bí olú ọlọ́ọ̀tẹ̀ igi mo wí bẹ́ẹ̀ mo gbógun lọ mo gbọ́n jìnnìjìnnì méjọ ọlọ́ọ̀tẹ̀ ogun bá mi ń gbó mo dolú gbó ogun bá mi lọ́dàn mo dé èrù ọ̀dàn ogun bá mi ń pàlàpàlà wọn ni wájú ọ̀pá àbọ̀n lọ wọn ni afọdún ní ká gbọ́fẹ́ jábí tẹ̀mí èso ogun láyà bó adọdún mẹ́ta òní kí bàbá yín ó sì gun kó mọ bógun lọ ogun bẹ lọ́wọ́ ọba jẹ̀ní mi ò bẹ̀bẹ̀ mo rógun bẹ́ra gẹ́gẹ́ bí àṣẹ ẹ̀sọ́ làlá ọmọ akúdàgbẹ́ dùn àkàlà. Kágò. Ẹ̀yin ọmọ Yorùbá mo kí mo kágò. Onílé àlejò àgbà àtọmọdé mo kí mo kágò.